Ẹ kú dédé wòyí o ẹ̀yin ará wa nílé lóko àti níbi gbogbo tí ẹ ti ń wò wá. Ètò wa ètò yín Abule ọgbọ́n òun la tó ti mú wá sójú ọ̀ràn yín lẹ́yìn. Ẹ bá wa nǹkan fìdílé kájọ gbádùn ètò yìí. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni ní ìmọ̀, tó ń fúnni ní òye. Àrà ọ̀tọ̀ la tún mú wá fún yín lẹ́yìn. Ní ẹ̀ka òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Òwe tí a fẹ́ gbé yẹ̀wò lẹ́yìn, òwe tó lámìlaka ni. Òun ni bólóde òkú ìta bàbá ẹni kì í hu gbẹ́gi. Ẹ̀yin ọmọ, bólóde òkú ìta bàbá ẹni kì í hu gbẹ́gi. Kì í hu gbẹ́gi. Kì í hu gbẹ́gi. Ká bá fàbọ̀ lọ tá a fàbọ̀ lọ, màá béèrè ohun tí gbẹ́gi jẹ́. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin ará wa nílé, ǹjẹ́ tí ẹ mọ ìtumọ̀ òwe yìí? Gẹ́gẹ́ bí àṣà wa, eré oníṣe la fi máa túmọ̀ òwe kó lè túbọ̀ yé àwọn ọmọ wa nílé sí. Ẹ bá wa nǹkan fìdílé ká sáré gbádùn eré oníṣe tó ní ṣe pẹ̀lú òwe wa tòní. Bólóde òkú ìta bàbá ẹni kì í hu gbẹ́gi. Ọdún tá fẹ́ ṣe bọ́lẹ̀ tó sọ fún alágbó sí gbogbo ìlú pé àtúnílé àtàlejò la ṣe máa ń ṣe ọdún yìí papọ̀. Bẹ́ẹ̀ ni wo ọdún yìí tá fẹ́ ṣe a máa gbádùn. Bẹ́ẹ̀ ni o. Ta ni mò ń wò yìí? Àkànní kọ̀rè. Èmi náà ná ẹkú ìjókòó o. Èmi ló dé tó fi di ẹrù kàkà kókó báyìí. Ọ̀rẹ́ mi tó tún ti gbàgbé pé mo sọ fún yín pé mo ń lọ sí ìlú òdìkejì láti lọ kàwé mi. Ṣé tí wàá lọ nìyẹn? Mo ti ń lọ nù. Mo kàn ní kí wọ́n á sọ fún ẹ pé kò jọ pé kó wá bá mi wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ṣo mọ̀ pé kò sí èèyàn kankan nínú ilé. Kí la wá jọ̀rẹ̀ fún? Máa wọlé ẹlẹ́kọ̀ọ̀kan àmọ́ ìwọ náà máa fojú wa sọ́nà o. Rántí ẹmọ ẹni tó ń ṣe o. Máa kàwé rẹ o. Ọ̀jẹ̀ ìpẹ́ Àkànní ó dàbọ̀. Ọ̀rẹ́ mi ṣẹ́gbó tó máa ti gbúrò ọ̀rẹ́ ẹ̀. Mi ò tí ì gbúrò ẹ o. Ìgbà tí mo kọjá wájú ilé ẹ̀ láàárọ̀ yìí gbogbo ilé ẹ̀ ló ti dàlàpà gbogbo òwúlé gan ó ti ń yọ. Àbó rí ṣe la rí títí àárí ìjọ tó dá fún wa pé òun bọ̀ àárí ó tiẹ̀ tó òjò tó rọ̀ níjọ́ mẹ́ta òní ṣe ló ká gbogbo òrùlé ilé ẹ̀ lọ. Èmi tó sì fi ṣọ́lé rè tèmi tó mi lẹ́rù. Ọ̀rẹ́ kò má dá kí òun máa lọ kó má bojú wẹ́. Àbó rí já lọ sí ibi táwọn. Nǹkan tí mo bá kọ́ nìyẹn ká lọ sí ìjà yìí. Ọ̀rẹ́ mi bó lọ́run. Òun dùn ún mo ṣàdúpẹ́ pé mo lọ láyọ̀ mo dé láyọ̀. Ọ̀rẹ́ mi ṣé ilé ọ̀dọ̀ wa rè? Ilé mímú rẹ̀. Báwo ló wá ní jọ̀ǹbọ̀ǹjọ̀ǹbọ̀ báyìí? Òjò tó rọ̀ níjọ́ rẹ̀ tó tún fẹ́ ìjì òjò náà ló ká gbogbo òrùlé báyìí wọn ló sì bu ojú ìbàdàn. Ọ̀rọ̀ bí wàá rè jọ̀ǹbọ̀ǹjọ̀ǹbọ̀. Bẹ́ẹ̀ni ọ̀rẹ́. Ọ̀rẹ́ mi bí ó ṣe wá rí yóò tẹ́ mi lọ́rùn. Ṣorí tẹ̀wòkì lọ́rùn. Òjò tó máa rọ níjọ́ ó máa lágbára. Nígbà tí mo máa débí láàárọ̀ kejì mo ti rí pé òrùlé ti kúrò ńbẹ̀. Kódà mọ́mọ́ mú ọ wá síbí báyìí ni ọjọ́ náà ó ba ibi báyìí jẹ́ èmi ni mo fi pákó tún ṣe. Mo ṣe torí ẹ̀ làwọn àgbà fi sọ pé bólóde òkú ìta bàbá ẹni kò ní hu gbẹ́gi. Bẹ́ẹ̀ ni o bólóde òkú ìta bàbá ẹni ò ní hu gbẹ́gi o. Tó bá jẹ́ pé ìwọ wà lé o lè ti mójútó dáadáa ju bí èmi ṣe mójútó lọ o. Ọ̀rẹ́ mi ṣó tẹ̀ gbọ́ pé Akin ti dé.
Akin wo? Akin ọmọ bàbá oníkòkò. Ó ti dé. Ó yẹ ká lọ gbà kan tó mú bọ̀ o. Nǹkan tó dùn mí ni pé òjò tó rọ̀ lẹ́nujọ́ mẹ́ta ló ti ká gbogbo ilé wọn. Ṣé wàá kọ̀ wà ní ṣàwàlà kan ni? Ṣé òwò mọ̀ pé bólóde òkú ìta bàbá ẹni kò ń gbẹ́gi? Àti pé ojú olójú kò lè dàbí títẹnu já máa lọ. So ẹ̀yin ará wa nílé, mo lérò pé ẹ gbádùn eré oníṣe tí ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán tó dá lérí òwe wa tòní. Ẹ ti wá rí wípé kò sí bí a ṣe lè fi nǹkan sí àkóso èèyàn kó dàbí káwa fúnra wa ká mójútó. Ojú olójú kò lè dàbí ojú ẹni. Wò sọ̀dẹ̀mí kò lè mọ́ wò bí ẹni tó ní ìsọ̀. Ẹ̀yin òbí wa, ẹ̀yin ni òwe yìí bá wí jùlọ o. Ẹ máa fi ọmọ sọ́dọ̀ èèyàn ẹ ní bojú wẹ̀yìn. Eléyìí ò dáa tó, torí tí ọmọ bá wà ní àkàtà òbí ẹ̀ kò ní hùwàkiwà, kò ní ṣìrìn, ẹ lè tọ́ sọ́nà. Ní báyìí a fẹ́ sáré lọ sí ìlú Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn láti lọ fi ijó, ìlù àti orin dára wa lára yá. Ẹ̀yin ọmọ ṣé ẹ ti ṣetán láti jó? Bẹ́ẹ̀ni. Ẹ já lọ. Sáwárè. Òdèrè lámìrè, óyá òdèrè lámìrè, ẹlẹ́dàá wa, orírun àwa, ó ṣọ́ wa òkèrègèdè káwa má ṣiṣẹ́, ká má fẹsẹ̀ kọ, pẹ́pẹ́yẹ òkúrukú ògùn, ṣòfò mímí ṣeré, ṣòfò mímí ṣeré o, ṣòfò mímí ṣeré òkun màré ọ̀sà màré igbá funfun lóró mi o. Òdèrè lámìrè, òdèrè lámìrè, ẹlẹ́dàá wa, orírun àwa, kó ṣọ́ wa ògbèrègèdè káwa má ṣiṣẹ́, ká má fẹsẹ̀ kọ, pẹ́pẹ́yẹ òkúrukú odò, ṣòfò mímí ṣeré. Ṣòfò mímí ṣeré o, ṣòfò mímí ṣeré òkun màré ọ̀sà màré igbá funfun lóró mi o. Òdèrè lámìrè, Óyá òdèrè lámìrè, ẹlẹ́dàá wa, orírun àwa, kó ṣọ́ wa ògbèrègèdè káwa má ṣiṣẹ́, ká má fẹsẹ̀ kọ, pẹ́pẹ́yẹ òkúrukú odò, ṣòfò mímí ṣeré. àwa mi lọ bólóde ṣòde, àwa mi lọ bólóde ṣòde òde wúre. Àwa mi lọ bólóde ṣòde, àwa mi lọ bólóde ṣòde òde wúre. Ìbà ará ìlú o, Ìbà aráyé, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà elédùà. òde wúre. Ọ̀pọ̀ òyìnbó fi dúdú ṣẹwà ẹ̀gún bẹ lára rẹ̀ ó lé léríwó. Ẹ̀yin arí bá ti ṣe, ẹ̀yin arí bá ti ṣe, ẹ̀yin arí bá ti ṣe. Ìgbàkígbà kóhun rẹ̀ kàn yí o nílé ayé, ẹ̀yin arí bá ti ṣe. Sáwárè. Ẹ̀rẹ̀ só akúwo ni o. Ẹ̀rẹ̀ só akúwo ni o. Ìjẹ̀bú alárẹ̀ ayé ayé wa. Ẹ̀wẹ̀ só akúwo ni o. Ẹ̀wẹ̀ só akúwo ni o. Ìjẹ̀bú alárẹ̀ Ayé ayé wa. ayé ayé wa. Àgbóyìnbó àrè Lagos good morning àmúbọ̀ wá rúlé. Ẹ̀wẹ̀ só akúwo ni o. Ẹ̀wẹ̀ só akúwo ni o. Ìjẹ̀bú alárẹ̀ Ayé ayé wa. ayé ayé wa. Àgbóyìnbó àrè Lagos good morning àmúbọ̀ wá rúlé. Sáwárè, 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 sáwárè. Ẹ̀yin rúlé kọ́mọ sí, kẹ́yìn mọ̀ sí kú ọmọ nígbẹ̀yìn o. Kẹ́yìn mọ̀ sí kú ọmọ lẹ́tọ́ ojúlé. Sáwárè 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 sáwárè. Kẹ́yìn rúlé kọ́mọ sí, kẹ́yìn mọ̀ sí kú ọmọ nígbẹ̀yìn o. Kẹ́yìn
mọ̀ sìnkú ọmọ rẹ̀ gbólúwé. Dùgbẹ̀dùgbẹ̀ ewé kòkò obìnrin ń gbóhùn orò abẹ́ sígbó. Sàwárè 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 ẹ̀yìn ńlẹ̀ kọ́mọ sí kẹ́yìn mọ̀ sìnkú ọmọ nígbẹ̀yìn o kẹ́yìn mọ̀ sìnkú ọmọ rẹ̀ gbójúlé. Ìlú alúláre mọ́mọ́ ìlú alúláre mọ́mọ́ iṣẹ́ ìpẹ́ ààrẹ lọ́lá Èdùmàrè. Ìlú alúláre mọ́mọ́ ìlú alúláre mọ́mọ́ iṣẹ́ ìpẹ́ ààrẹ lọ́lá Èdùmàrè. Sáwárè àmì kọrin àmì gbowó àmì raṣọ àmì kọrin àmì gbowó àmì raṣọ. àwa tún rántí góòlù wá lulẹ̀. Ìlú alúláre mọ́mọ́ ìlú alúláre mọ́mọ́ iṣẹ́ ìpẹ́ ààrẹ lọ́lá Èdùmàrè. àmì kọrin àmì gbowó àmì raṣọ àmì kọrin àmì gbowó àmì raṣọ. àwa tún rántí góòlù wá lulẹ̀. Ìlú alúláre mọ́mọ́ ìlú alúláre mọ́mọ́ iṣẹ́ ìpẹ́ ààrẹ lọ́lá Èdùmàrè. àmì kọrin àmì gbowó àmì raṣọ àmì kọrin àmì gbowó àmì raṣọ. àwa tún rántí góòlù wá lulẹ̀. Ìlú alúláre mọ́mọ́ ìlú alúláre mọ́mọ́ iṣẹ́ ìpẹ́ ààrẹ lọ́lá Èdùmàrè. Ẹ̀wẹ̀ so àbúrò ni o ẹ̀wẹ̀ so àbúrò ni o Ìjẹ̀bú àlà rẹ̀ ayé ayé wa. Abúlé ọgbọ́n. Ìmọ̀ àti òye. Ẹ káre ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ ṣáà ń dá mi lọ́rùn ni. Ẹ̀yin ará wa nílé, mo lérò pé ẹ gbádùn ètò wa tòní. Orúkọ tèmi kò yí padà. Ìyáàfin Mercy Anifowose òun lèmi ń jẹ́. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ sì fi ń gbọ́ wa kò ní di. Ó tún dijọ́ mẹ́jọ òní tí a ó tún máa mú àrà ọ̀tọ̀ lórí ètò Abúlé Ọgbọ́n wá sójú wòran yín. Ó dìgbà o. Abúlé Ọgbọ́n. Ìmọ̀ àti òye. Ìmọ̀ àti òye. Abúlé